máa tún kú bójú ọjọ́ ṣe rí o ẹ̀yin èèyàn wa lórí awuyewuye tó ń lọ nípa Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà MC Oluomo Nurtw gbogbo national lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ tá a wà yìí táwọn kan gba wuyewuye káàkiri nípa pé kóòtù ti fọwọ́ òsì júwe ilé fún wọn pé wọ́n ti ní kó Oluomo máa padà sílé kókó lọ́fíìsì ẹ̀ l'Àbújá tàṣà ń gbóríṣiríṣi lọ́tùn-lọ́sì àwọn ni ẹ̀ ń wò tí wọ́n ń present certificate fún yìí o nínú ọ́fíìsì wọn l'Àbújá inú National Nurtw headquarter l'Àbújá lẹ́rí tí àwọn credential committee tí wọ́n ti ń fún Oluomo ní certificate tí ó authenticate ẹ̀ wípé òun gan ni elected national president wọn fún sáà eléyìí tán wà yìí gbogbo irọ́ ni tó ti ń jà káàkiri lórí ayélujára láti bí ẹnu ọjọ́ mẹ́ta báyìí wọ́n ti finally certified Oluomo báyìí ò bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wọ́n ti finally certified Oluomo ìyẹn túmọ̀ sí pé kó Oluomo máa ṣe kí ni kó Oluomo máa báṣẹ́ lọ náà nìyẹn kó Oluomo máa báṣẹ́ lọ l'Àbújá àyà ti bẹ́lẹ̀ ó ti bẹ́ sére nǹkan ti ju nǹkan lọ lọ́wọ́ tá a wà yìí o àbí bó ẹ̀yin èèyàn fáfáà ní ìtẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì DIGINAIJA television mo kí yín ẹ káàbọ̀ ẹ dákun ẹ má gbàgbé láti máa bá mi follow DIGINAIJA online tv lórí Facebook ẹ rí link kan tó wà lábẹ́ fídíò tó máa gbé yín tààrà lórí Facebook page wa lórí YouTube ẹ máa bá mi subscribe ẹ máa bá mi like ẹ dẹ̀ máa bá mi pín fọ́nrán ẹ máa bá mi fi ṣọwọ́ káàkiri orí ayélujára ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká jọ gbọ́ bó ṣe lọ pẹ̀lú MC Oluomo pẹ̀lú bí wọ́n ṣe present certificate tó authenticate ipò national president wọn báyìí fún wọn lọ́fíìsì wọn ní Àbújá kẹ́yìn náà dẹ̀ máa bá mi fèrò tìyín sí comment. Haji Musiliu Ayinde Akínsànyà aka MC Oluomo. And the certificate reads, please sit down. The certificate is presented under the signature of both the chairman, Credential Committee, and the National Returning Officer, as it were. And we pray that your tenure will see a good turnaround, very good turnaround, buoyant one of the union generally in Nigeria and beyond. May God bless you. Sir, I have the singular honor of the chairman of the Credential Committee and my good self, who is the National Returning Officer, Comrade Kayode S.A. Agbeyongi, then General Secretary acting, but now with your authority, the General Secretary of the Union. Mr. President, sir. No, sit down. Sit down. Congratulations. So you can congratulate him. Congratulations. Thank you, sir. Àyà ti bẹ́ sílẹ̀ báyìí ó máa ti bẹ́ sírígẹ̀ ọwọ́ Oluomo ti padà tẹ certificate wọ́n ti authenticate ipò national president tí Oluomo tó wà báyìí ìyẹn túmọ̀ sí pé kó Oluomo máa ṣe kíni kó máa báṣẹ́ lọ l'Àbújá gbogbo kíyẹn dẹ̀ ṣe kíni kó lodò lọ sinmi ó lágbára ẹ̀yin èèyàn wa kí ni opinion ti yín lórí eléyìí ẹ máa bá mi jí sí comment ẹ má gbàgbé láti máa bá mi follow DIGINAIJA online tv lórí Facebook bẹ́ẹ̀ yóò bá ti follow wa tẹ́lẹ̀ lórí YouTube ẹ máa bá mi subscribe ẹ máa like kẹ́dẹ̀ máa bá mi pín fọ́nrán yìí ẹ máa bá mi fi ṣọwọ́ káàkiri lórí ayélujára kémi àti yín ká tó pàdé láyọ̀ àti àlàáfíà ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ mi ní gbogbo ìgbà.